بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبته أجمعين. أدوكف أبا الله سبحانه وتعالى أباتي أو نيوجو وناس نيوباتي وني أمي أتي يوجو أتي أمي كابولو مبالوة تميني أنيكو داجو ko si ma fẹ ni si nkan pe pẹlu ogun ọlọrun aji ti n bọ yi pẹlu ogun ọlọrun umara ti n bọ yi ṣugbọn gbogbo kapa ẹ biyadi rabbil izzati wal jalal. Tiyan ba wo bi iṣẹlẹ ṣe ṣẹlẹ lọdun yi situation to ṣẹlẹ lọdun yi abi ka ni condition to ṣẹlẹ lọdun yi pẹlu ọrọ hajj eyan mọ wipe al amru kulluhu biyadi arrahman owó ọlọ́run ọba ni ètò wà mélòmélò ẹni tó gbà lérò tí ọlọ́run ọba ò kádàrá náà àwọn èèyàn gbà lérò tọ́lọ́run ọba kádàrá tó ṣe wípé wọ́n ṣe gbà lérò bẹ́ẹ̀ lọ́lọ́run ọba sì kádàrá wíwá wọn gẹ́gẹ́ bí àwa tí ọlọ́run ni kí á wà papọ̀ lásìkò yìí so lásìkò umra òun ni a ń dágbére pé tẹ̀sí sàdéhùn pé pẹ̀lú ògùn ọlọ́run ẹ̀tún bọ̀ wá fún hajj mọ́júmọ́ iná ni ẹ̀tún ní ẹ̀tí wọ̀lú àwọn sálámà àtúnrí àwọn afáwà sheikh al-Mu'í àti àwọn sheikh wa afá abdulfatá àtàwọn ikhwa mashallá jama'atun min al-ikhwa ala kulli hal kí àwa tí ọlọ́run ọba ò kádàrá wípé ká wá ìyẹn ò túmọ̀ sí wípé tó ṣẹlẹ̀ yìí kí àwa máa ní lẹ́mìí pé ṣèkèṣe àdánwò kan ńláńlá ni ìṣẹ̀lẹ̀ yìí bí ọlọ́run ṣe kádàrá pé yóò ṣẹlẹ̀ nìyẹn pàápàá jùlọ pẹ̀lú nǹka tí ìjọba ilẹ̀ yìí gbé kalẹ̀ eléyìí ni àkọ́kọ́ hajj tí ọkọ̀ọ̀kọ́ wáyé lẹ́yìn ìgbà tí wàhálà já híhà kòrónà tó kásẹ̀ ńlẹ̀ tán èyí tó sì súnmọ́ ni pé wọ́n kàn fi léyìí ṣe tẹ́jíríbà ni pé káwọn fi wo bí bó o ní subsequent wa ó rí so bó ṣe wá rí yẹn níjọ́ tán ti announce pé 1 million alálàájì làwọn fẹ́ kó ṣe hajj lóníkálukú ti wo pé bó wọn ṣe fẹ́ pin ṣé wọ́n yọ àwọn ìlú kan kó o ní àbí wọ́n ṣe because nígbà tẹ́ bá fi sí àwọn ìlú kan láfíríkà pàápàá jùlọ ru nàìjíríà nísìn nígbà míì òǹkà alálàájì nàìjíríà wọ 200,000 nígbà míì ó súnmọ́ bẹ́ẹ̀ nàìjíríà nìkan káwa wo áfíríkà so nàìjíríà sì ní áfíríkà sì tún ní ó mọ níwọ̀n nínú àwọn kọ́ńtínẹ́ǹtì míì bó ṣe wá rí náà lórí lọ́dọ̀ gbogbo àgbáńláyé tó nínú àwọn ìṣòro tí àwọn náà àbí kí n pè ní challenges táwọn náà ní ọ̀kẹ́ àìmọye àwọn èèyàn náà ti sanwó lẹ̀ so ti ye tan tro wipe ni boya bi 2019 lati gba ti problem 19 ti corona e ti bere na ti nfe mi si pe boya next year elomi that particular year to tun tele ohun na tun sanwo wipe so bi gbogbo kini yen se pile up dasiko yi wallahi ama won oke imoye awon tan sanwo tan ti je pe olohun baba yi tan ti je pe olohun mo meni kan o pe mi funra re bayi ni boya last 2 year ko suma be nígbà tí ọ̀rọ̀ kòrónà yẹn ṣé yóò ájì ó wáyé ṣáájú ò ní wáyé tí wọ́n aláwọ̀ àwọn míì tí ó nínú ramadan yìí ló ṣaláìsí fàjì àtàn kì í sì ṣepá gbàlagbà kan jára bá ẹni tí yé àwáyé náà tún jùlọ ni so sani lágbájá dákẹ́. Allahu
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. Dasi pe iru sele to sele se ni onisi lati odun meje to ti laniyan to ti sanwo to ti fopesi o wa ku di Ramadana enu okosu meji o le okosu meta Olorun si tepe Olorun si pe odo si se lo won ko se rinu to gbo awon ti won wa nbenle na le o ma je wa si ko ma je ko ma je wa si se ri Olorun ja ma be dada amen gbo awon ti won gbero lati wa se haji boya fun di kan abi keji papa julo isele to sele latara onka elomi ti femi si won si se sculpt oruko won so won yo ko won ku obe a onka ti so ka sa ma ran kan pe bi isn't it light ala leyin todun yi olohun ja sopolopo odun laye so awa ta le wa na la wa bi isn't it olohun si masiko to da o si masiko ti o ye wa so kiyan ma banu je ju bo se ye lo gbogbo nkan pelu erongba Olorun atasiko re so Olorun ba ko wo laijo kan soso re ko je ki gbogbo awon tan ti niru aniyan be ko jo rorun fun wa ni filami alqabil ati awon mi na tan gbero so fitina to ti koja alhamdulillah ati dagbere fun nanu Olorun je ariwo e ma laijo kan soso Olorun so nisoki aye yi bi ti awa njo si ona ni so o fodu nani bi to gbo fodu ti sele ta si wa se bi ohun na ni ka wa salama si awon ti won fi bi bayi se le se asobura ninu awon oke aimaye awon sabi anabi Olorun wa yonu si won so are you ni po e ba se e ri atoka si oke yin jona ohun la ko ni jabalu arroma anabi sallam fi awon oke aimaye awon sabi kan si ni egba wa won ni 68 lo nka won ni egba wa mi won ni 70 lo ka won anabi sa so won pe kan ma wo awon ti won bo lateyin ri plan awon keferi na ni wi pe ka won dara awon si meji o nka won ju nka muslimi lo won ka muslimi ma dina ni o but o nka won sibe sibe o dobu wa ziyada won se to pe awon meji won na so won fi wo pe e kan na awon yan ju won fe pa won ni pa e kan na ni ka won kan ma pa won lati waju ka won kan ma pa won lateyin so lanabi salawatu rabbi wa salamu alayhi wa alihi wa sahbihi eyin ke duro te ba ti ri won eju akọ so ke tan duro nanu ngba tan reti tan yen o le wa ngba to di won sabi lo kan mo awon le yo si lo ko si lo ko ju ogun bere alhamdulillah ni bere ogun a muslimina lo jeja ko to di wi pe awon to wa loke yen wa wo pe ah kila wo ma se awon yoku wa ni so en to je oga awon abdullahi ibn jash sin so fun won pe e ma ja ko laye yi o asole ojise nla muhammad awon na ni looto ni eyan gbodo yapo asole sugbon ita nabi gba lero re so to sele nu awon ni ita nabi gba lero yen ni rara anabi sa ni igbalero ko ni oro ileyi o la gbodo kuro so ko to di pe ogoro won sokale ibe ni awon to je kefirin gba na khalid ibn walid o se command awon ogun gbogbo awon to wa loke yen ogun anaba lo awon tan awon soro ogun na so bi ogun yi ni gbogbo ogun ta nabi ja laye 27 ogun yi na lo sese ju
bien la nabi si ti fe bon ju alayhi salatu wassalam olon tuni laysa laka min al amri fi shay ah ma bon ma bon so ay ko bon nabi njono tori pa nabi ba bon ah ikon si aluma yi ikon si aluma yi tori pe kini olorun obo gba ora nabi wole ni nabi an olorun na ni olorun to wa ma ti o gba na lo ni ara ma bon so ko to wa di pe awon eni re awon orisi ni ta wa gan ta seku lori esi do ni ebere nje awon sabi anabi ni so awon ti won wa sisi awon aye do to ipile ni pe ke saye tan si won si ni ke se pe bi ta anabi sin ogora awon sabi yen si ni ko si eda olorun ba kan to le ni point bi tan si awon sabi si ni to ma se wi pe bi aye yi se ri lana o se se ko wa traceable sugbọn orisirisi sele ti sele ina wo ewo bi ta wa nisin won ti se kini so ojo mo ma bu ojo so ngo la le pin sari abi ayi kakan abi nkankan so wa na la si mo bu la nabi se ni kun osin won gba yen se ri pe mass barrier ni kan ma ti awon kan si waju bi kon sa won na se jagun tan awon iyen won tan ri nisin orisirisi sele o ti re won en tan ti sa logbe le tun wa ni kan ma gbe sari bi 70 so I want ya e be sa e bi merin e ba sa ti gbe tan egbe ladu si bi egbe ladu e wa ma ti e to ba ma alqur'ani kanu won to ba je alamuhum bi kitabillah summa bi sunnah te ba wa je ku ba kan na iwa to dagba ka ti won ata won orisirisi e ko to tun wa ni e to tun wole nbe won ko to je imam nu sare ka je asiwaju so ati be be lo gba to wa di wi pe lai muawiya ibn abi sufyan radiyallahu ta'ala an ti won ni di bukata omi ni gboro madina so tun wa ri pe omi kan ma n wa mi ba bi reservoir tan fe fa lo madina bi tan ti wa n gbele ni won kan sari awon sabi annabi awon wo pe ah bula sese inu ka ona ta fe la omi gba ni an kan sari yi inu ka wu sari yi abi ka ka fi omi le ka won yan si ma ni bukata somi so lo wa lo se panu po pelu awon sabi to seku ni gba na pe kini ka se so ko je pa awon sabi ti ju ba ti sele nazila ba sele mo pe ra won jo ni ki le sin olorun kini wo mo npa ijale wu oku ka shift oku laye kan saye kan so ni won wa o pe no to ba se pe maslaha taqtadi kenya shift oku ko laye kan saye kan papa julo e woru masla ile masla ama ati pe gbo awon kan ba yen lo fi apon ko ke awon to ba gba bi omi yen koja kan se awon tan wa shift njo na igoju kan tan wa ri won ko si yen ohun lo wa wa lo wa lo wa di market bi lo e ba le da mo pe bi tan wa ni afi wa lanfani afi wa la wa be won wo si aye da so pe bi ta okay bi tan won sin awon ti won ri ko jo si ni elekeje ni pe ko wa si enikankan to le so wi pe lagbaja lo wa nbi lagbaja lo bi ta yin ko si en to le da won to kila si wa se nbi to nse nla muhammad wa se na ni alayhi salatu wasalam wa ila ni lati ma wa sare sare pon le sare ko ka kiri ni je ziyarat al arab ni ni hijaz ni ki madina ni makkah ni ama kilo gbo adaye ma ta pe ni ziyara shar'iyya ori ko nse olohun jabir ibn abdullah radiyallahu ta'ala oni le gba ta nabi si won tan nabi su ma wa lore kore titi ta nabi fi jade laye ni ma wa salama si aye a je pe nu sunnah nabi so salawatu rabbi wa salamuhu alayhi ni pe tin ba wa si ma la nfani ati be madina wo ni awon ayi bi yan ba wa si aye yi ta ibi na ta ba lu hadi wa ni be a je pe nta wa gangan ni pe awon sahabi annabi muhammad sallallahu alaihi wasallam layi ta ti to si si bi ka wa si salama wo ka wa salama si won to awon jaba luru mo ta awon ara won yan kan gba dile kan ta ko jo be se nkan kan be ti se ri ati e pa se re ki boya za ma se nkan kan se kan be ta mo nfa nbe ni ayi to ju to firan lo so elomi o ni e a se nkan kan fe gun ni wallahi ko ni tun ma in fact on lo fa lo nkan san awon eleto ilu ile sare gbogbo n to ye lori siri se ede ni won ko awon talimat tawjihat nkan to ni se pelu aye yi won ko le ibo won ko ni turuki won ko ni french ko le mo to kan gbogbo kini yen na so pe ma lo lo ogun kekan ki o ski lo wa se mi bayi gbogbo e ni won salaye ma mo kuta ma ma lo buye pe ma lo ba eh so oni alhamdulillah alhamdulillah so ta kan se oni ni ka salam gbogbo adu ati yen ma se mi se gbogbo te aye nabi o fi ka kun pe ko ya khaso so dua fa won sabi amo mi a wi pe o nse la muhammad alayhi salatu wasalam i ma gbera lati madina wa salama sayi gege bi se gbera lati lo kirun ni kuba
o se je pa awon kan ye se di awon aye awon mazaro ti sere iyanu o je gbogbo en tolorun ba ni o lanfani ati delu anabi alayhi salatu wasalam ki yan na gbianju ko de awon aye o to wa je pe saturday la nabi mo salasi alayhi salatu wasalam olorun wa fe wa se ko nge pe ni saturday na ni amle madina adu gbadu lo ni masi do ko ba so kakan salama si awon ti awon salama si ati se tori asiko al waqtu yudahimna okay so nti salama gege bi aseso adu ati en ma se gbogbo te aye ohun na ni ati assalamu alaikum assalamu alaikum ahla diyar ahla diyar min al mu'minin wal muslimin wa inna insha Allah bikum la lahiqun nas'alullah lana wa lakum al afiyah so ko juba una lo jazakumullah khairan ma sha wa ti pe ole kan eh ya kala eh ati bi adran Allah subhanahu wa ta'ala oba ti je ka ma di madina ka di ma ri ba alo ma sha ba san ile san lo o gba won anfani olowo ye biye tori nnu to pa won re de ko ti mo fini kan ba ti wa ti fa won ye de kan lo ya awon ti e tu beyin na pade je lo mi sha du ga do to leyin na sha ji wa wa a pa di Ọlọ́run ba sẹ́yìn lẹ́sùn lórí Ọlọ́run ba kakúnnù mizan hasanati awa mọ̀ yín mọ́ dáadáa lè ní ìpínlẹ̀ ọ̀dọ́kọ̀ mọ́jẹ̀ rí nǹkan mi ò mọ́jẹ̀ sí nǹkan mi ò súnà la mọ̀ yín mọ́jẹ̀ gbégbá nǹkan mi súnà tó sì yanjú la mọ̀ yín mọ́ ọlọ́run ní jẹ dáàpọ̀ ìsìláàmù tó yanjú la mọ̀ yín mọ́ ọlọ́run ní jẹ dáàpọ̀ bóyá ká lọ rí kírun náà táwọn àǹfààní mọ̀ mí bá tún wá yọ àwọn àǹfààní ìdẹ̀ mẹ́yà la mọ̀ ń jẹ lọ́dọ̀ yìí tí mi bá tún yọ ó dàbọ̀ sí pé inú ọkọ̀ láwa náà o se se kawon yo ma ri anfani re je sallallahu alaihi wasallam ala abdi rasulika muhammad wa ala alihi wasahbihi subhanallahi wa bihamdihi inshallah la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh